Ògo ni fọ́lọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. A gbé yín ga torí pé ẹ dára sí wa. Ọlọ́run olóore ọ̀fẹ́. A yìn yín. A sọ wípé ẹ ṣé fún wákàtí agbára, wákàtí àkọ̀tun tẹ́yàn Ọlọ́run tún mú wá fún wa lónìí. A gbé orúkọ yín ga torí pé kò sí ẹnìkan tó dàbí rẹ. A ṣe yín lọ́ba torí pé kò sí irú rẹ rí. Ìwọ ni Ọlọ́run, kò sí ẹlòmíì. Ìwọ ló ń jọba nínú ìjọba ènìyàn. Ìwọ náà ni àṣẹ àtagbára nínú ìjọba àwọn ọba, tí a fi ń pe ọba ní ọba àti aláṣẹ ní aláṣẹ. Ọlọ́run tó ń gbé níbi gíga, gbé ọ ga. Ẹni tó ń bẹ níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo, a yìn ọ́ lógo. Ògo àti ìyìn ni forúkọ yín fún oore-ọ̀fẹ́ tẹ́ fún wa. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Láàárọ̀ yìí ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo wà nínú ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 1. Ó sọ wípé nígbàtí Usáyà ọba kú, èmi rí ọ̀run ó ṣí, mo sì rí Ọlọ́run tó jókòó níbi gíga. Ó ní ìṣẹ́ tí etí aṣọ rẹ̀ kún gbogbo tẹ́ḿpìlì. Nígbàtí Usáyà ọba kú, ìgbà náà ni ọ̀run tó ṣí fún Àìsáyà. Tí Usáyà ọba kú, ọ̀run ó wà ní títì síbẹ̀, ọ̀run ó wà ní ṣíṣí síbẹ̀. N tó yẹ kí wòlíì Àìsáyà orí kò ní rí. Ó túmọ̀ sí wípé láti orí 1 títí dé orí 5, ó ń gbọ́ ohùn Olúwa ni kò tíì rí. Ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni kò tíì rí ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún. Àfi ọjọ́ tí ìjọba yẹn ṣubú. Ẹnìkan ní ń bẹ lórí ìtẹ́ tí ò jẹ́ kí ọ̀run ó ṣí fún wòlíì. Àfi ìgbà tó kú ni ọ̀run tó ṣí fún wòlíì, ni wòlíì tó rí Ọlọ́run tó rán níṣẹ́. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ lórí ìjọba ayé rẹ tí ò jẹ́ kí ọ̀run àánú ó ti ṣí fún ọ. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba Usáyà lórí ìjọba ayé rẹ tí ò jẹ́ kí ọ̀run ìrànlọ́wọ́ ó ti ṣí, tí ò jẹ́ orí náà rí ọ̀la rẹ, tí ò jẹ́ orí náà rí pé rere ń bọ̀. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ tó ń dí Ọlọ́run lọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ oore ni Ọlọ́run ti tì sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ ni Ọlọ́run ti rán wá. Ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ ń béèrè fún gan lọ́lọ́run ti ṣe. Ṣùgbọ́n ẹnìkan ní ń bẹ lórí ìtẹ́ tí ò jẹ́ orí náà rí tí Ọlọ́run ṣe bó ń bọ̀ níwájú, tí ò jẹ́ kí n tí Ọlọ́run ti rìlíìsì fún ọ kó tẹ̀ ọ́ lọ́wọ́, tí ò jẹ́ kí ètò Ọlọ́run kó dé sínú ayé rẹ. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ ìjọba. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ agbára. Ẹnìkan ló ń bẹ lórí ìtẹ́ àṣẹ. Ẹnìkan ló ń bẹ nínú ọlá rẹ̀ tó ń dí rere Ọlọ́run lọ́wọ́ láyé rẹ. Mo máa ń sọ, mo máa tún sọ wípé ní tòótọ́ ìṣe ènìyàn a máa dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á ti ṣiṣẹ́, ṣùgbọ́n ìṣe ènìyàn bí ènìyàn àti agbára nínú ìgbẹ́kẹ̀lé wọn á sì dí Ọlọ́run lọ́wọ́. Bóyá nínú kan fún wọn ní ohun tí ò yẹ kó o ṣe kó o máa ṣe, oore tí Ọlọ́run rán ò wá ní wọlé. Bóyá kan fún wọn ní ohun tí ò yẹ kó o wù níwà kó o máa wù níwà. Ó dàbí arábìnrin kan tó ń wá ọmọ. Lọ́jọ́ kan lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ti lò nínú àdúrà, Ọlọ́run ti yọ̀ǹda ọmọ fún un. Ṣùgbọ́n ìbínú fùfù àti ìjà kò jẹ́ kí ọmọ ó wọlé, kò jẹ́ kó rí oyún ní. Ó ń fi ìjà da àdúrà rẹ̀ nù. Bẹ́ẹ̀ ló ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tí Ọlọ́run ti ṣiṣẹ́ ìyanu. Ṣùgbọ́n ìṣe ènìyàn tiwa àti ìṣe ènìyàn ẹni tí ń jà ọ́ lógun, ìṣe rẹ̀ láti fi dí ọ lọ́wọ́ àti ẹ̀bùn tí Èṣù fún ọ tó ń dí ire Ọlọ́run lọ́wọ́ láti tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìjọba tí ń bẹ lórí ìjọba, àṣẹ tí ń bẹ ní ipò agbára lórí ọ̀rọ̀ ayé rẹ ni ò jẹ́ kí rere Ọlọ́run ó tẹ̀ ọ́ lọ́wọ́. Ọlọ́run ti ṣe ọ lóore, ó ti rìlíìsì ẹ̀ látọ̀run. Ó dàbí àdúrà Dáníẹ́lì. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí Ọlọ́run ti rìlíìsì ìdáhùn àdúrà rẹ̀, tí balógun Páṣíà sì dí lọ́wọ́. Àwọn ìjọba tí ń bẹ lórí ìjọba ayé rẹ tí ò jẹ́ kí rere Ọlọ́run ó tẹ̀ ọ́ lọ́wọ́, mo gbàdúrà láàárọ̀ yìí lórúkọ Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́, ó yá kó ṣubú. Usáyà ọba kú. Nígbà náà ni Àìsáyà rí Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọn náà ó fi rí Ọlọ́run lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run kó fààyè gbà láàárọ̀ yìí. Ọlọ́run kó fààyè gbà lónìí. Ìṣẹ̀lẹ̀ yìí kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Mo sọ lórúkọ Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Ìṣẹ̀lẹ̀ tí ó mú agbègbè àti àyíká rẹ mọ̀, tí ó mú kàn wárìrì wípé ní tòótọ́ Ọlọ́run la agbègbè yìí kọjá lónìí. Lórúkọ Jésù, Ọlọ́run kó fààyè gbà àní nítorí ọ̀rọ̀ rẹ. Mo sọ gan pé nítorí kéèsì tiẹ̀ yìí tó ń gbọ́ mi tó ń wò mí yìí, nítorí kéèsì tiẹ̀ gangan ni mo sọ. Àní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú gbogbo agbègbè àti àyíká rẹ wárìrì
tí gbogbo àtèwe àtàgbà ó mọ̀ pé nítòótọ́ Ọlọ́run la agbègbè yìí kọjá lónìí nítorí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Ọlọ́run fààyè gba ìṣẹ̀lẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tí ó mú ìjọba tí ń bẹ lórí ìtẹ́ tí ò jẹ́ kọ́run ó ṣí fún ọ, ìṣẹ̀lẹ̀ tí ó fà á tu kúrò lórí ipò, ìṣẹ̀lẹ̀ tí ó gba ìjọba kúrò lọ́wọ́ ìjọba adínilọ́wọ́, ìṣẹ̀lẹ̀ tí ó gba ìjọba kúrò lọ́wọ́ alátakò ènìyàn, ìṣẹ̀lẹ̀ tí ó gba ìjọba kúrò lọ́wọ́ ìjọba tó tẹ̀ ọ́ lórí ba. Lórúkọ Ọlọ́run Baba Ọmọ àtẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ Ọlọ́run fààyè gbà á. Mo sọ lórúkọ Ọlọ́run Baba Ọmọ àtẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àní ẹni tí ń bẹ lórí ìtẹ́ ayé rẹ tó ń pàṣẹ agbára yìí tí ò jẹ́ kí ọ̀run àánú rẹ ó ti ṣí, tí ò jẹ́ kọ́run ìrànlọ́wọ́ rẹ ó ṣí, tí ò jẹ́ kọ́run ojú rere rẹ ó ṣí, tí ò jẹ́ kọ́run ìgbélórí sókè ó ṣí, tí ò jẹ́ kọ́run ìgbéga ó ṣí. Ọlọ́run onímájẹ̀mú ó gbàjọba lọ́wọ́ rẹ̀ nípa ikú, nípa ìsàn, nípa ìfipamọ́, nípa ìgbédè, nípa ìmúso, nípa ìbòmọ́lẹ̀, nípa ìrìmọ́lẹ̀, ẹ̀wọ̀n inú túbú tàbí ẹ̀wọ̀n gbangba, dọ́gba ojúlówó ẹ̀ àfipamọ́ sí kọ̀rọ̀ yàrá. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ìṣẹ̀lẹ̀ tí ó dé bá alágbára tó ń pàṣẹ agbára lórí ayé rẹ tí ò jẹ́ kọ́run àánú rẹ ó ti ṣí, lórúkọ Jésù Ọlọ́run fààyè gbà á. Mo sọ láàárọ̀ lórí pẹpẹ agbára àdúrà, gbọ́ ìwọ ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi tó ń wò mí yìí, àlẹ́ ni tí ń bẹ lórí ìjọba tó ń bẹ lórí ìtẹ́ agbára tí ò jẹ́ kí ọ̀run rẹ̀ ó ṣí. Úsáyà kú àìsáyà rí Ọlọ́run. Gbogbo ẹni tí ń bẹ lórí ìtẹ́ agbára tí ò jẹ́ kí wọn náà rí Ọlọ́run lónìí, lórúkọ Jésù Ọlọ́run gbẹ̀mí lẹ́nu wọn. Èmi sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó ní májẹ̀mú agbára lọ́wọ́, lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, ẹni tí ó lọ tálàfíà tiẹ̀ ó dé, ẹni tí ò ní símọ́ tí ìṣerere tiẹ̀ ó fi wà láàyè, lórúkọ Jésù Ọlọ́run ó yá kó mú ọ lọ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ó yá kó mú un lọ. Ọlọ́run ó yá kó mú un lọ. Ọlọ́run ó yá kó mú un lọ. Lọ́jọ́ tá a bá sí àràbà nídìí, igi wẹ́wẹ̀wẹ́ tí àràbá sì jìbò, gbogbo wọn á sì gbérí sókè, wọn á yin Ọlọ́run pé àwọn náà rọ̀run. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo àràbà tó sì jìbò ògo rẹ mọ́lẹ̀, tí ò jẹ́ kógo rẹ̀ ó ṣiṣẹ́ bí ògo, tí ò jẹ́ kí ìràwọ̀ rẹ̀ ó rí ọ̀run, lórúkọ Jésù á ṣí àràbà yìí nídìí. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, gbogbo àràbà ènìyàn tó nawọ́ lé ọ lórí tí ò jẹ́ ọ gbérí, tí ò jẹ́ ọ jẹ́ èèyàn, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, á ṣí àràbà yìí nídìí. Ọlọ́run tí ń bẹ láàyè nípò agbára, nínú agbára rẹ̀ ni alágbára ń fagbára hàn, nínú àṣẹ rẹ̀ ni aláṣẹ ń pàṣẹ. Òun ni Ọlọ́run tó ń ṣàkóso nínú ìjọba ènìyàn. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ, àní àràbà tó sì jìbò ògo rẹ mọ́lẹ̀, tí ò jẹ́ kógo rẹ ó fọhùn bí ògo, tí ò jẹ́ kí ìṣeré rẹ ó gbérí sókè, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, á fa àràbà yìí tú, tí gbòǹgbò tewétewé tẹ̀katẹ̀ka, lórúkọ Jésù Kristi ó yá á fa àràbà yìí tú. Ẹ̀mí mímọ́ gbé ìwọ lórí sókè, ẹ̀mí mímọ́ gbé ìwọ lórí sókè. Úsáyà kú àìsáyà rí Ọlọ́run, ẹni tí ó kú tí wọn náà rí ọ̀run, lórúkọ Jésù Ọlọ́run kó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹni tí ó kú tàbí gbé wọn náà lórí sókè, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run kó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ó dá ìjọba tí ó ṣubú tí wọ́n fi gbàjọba, àṣẹ tí ó bọ́ tí wọ́n fi máa pàṣẹ, agbára tí ó sọnù tí wọ́n fi dá lágbára, lórúkọ Jésù Ọlọ́run kó fààyè gbà lónìí. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bí kọ́kọ́rọ́ bá bọ́ lọ́wọ́ ẹnìkan sì fi kọ́kọ́rọ́ sókè, àbó ògbọ́ ni dẹ́bìtì inú àkáǹtì ẹnìkan ní kírẹ́dìtì àkáǹtì ẹlòmíín, agbára kan ó sọnù, ìwọ ó sì gba agbára, ẹ̀mí kan ó bọ́, ìwọ ó sì rí Ọlọ́run. Ó dá gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó fà ọ́ lórí sókè, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọ̀run fààyè gbà lónìí. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ẹni tí ń rìn lórí apá ìyá afẹ́fẹ́, mo sọ nítorí ọ̀rọ̀ rẹ̀ ó yá kó rìnrìn agbára. Ẹni tí ń rìn lórí omi tómi ò lè rì mọ́lẹ̀, lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, lórí ọ̀rọ̀ rẹ̀ ó yá kó rìnrìn agbára. Ẹni tó lọ sí ìsà òkú lọ wàásù fún àwọn òkú tí ń bẹ lábẹ́ ilẹ̀ fún ọjọ́ 3, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo ní kó rìnrìn agbára lórí ọ̀rọ̀ rẹ̀. Ó dá ṣe ire rẹ̀ ni wọ́n ti bò mọ́lẹ̀ ní agbára yìí, kó wọ ìsàlẹ̀ lọ́lọ́, kó lọ gba ire rẹ̀ jáde wá fún ọ. Àní Úsáyà ọba kú, àìsáyà sì rí Ọlọ́run. Ó dá ẹni tí ó kú tí wọn náà fi rí ògo rẹ̀ lò, lórúkọ Jésù Ọlọ́run gbẹ̀mí lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Mo sọ lórúkọ Olúwa, á tú ìṣerere rẹ̀ sílẹ̀. Gbogbo eléyìí tí àwọn balógun Páṣíà ti dí lọ́wọ́, tí alátakò ìṣerere ti takò, tí àwọn arobimúbiṣẹ́ ti gbé mẹ̀. Bíbélì sọ nínú ìwé Jóòbù, ó ní ó ti gbé ọrọ̀ mẹ̀, àwọn sì pọ̀ jáde lọ́fun rẹ̀. Gbogbo eléyìí tí alágbára ìjọba ti gbé mẹ̀
nínú ìṣerere rẹ, àwọn aláṣẹ ilé bàbá rẹ àti àwọn ìjòyè ìdílé bàbá rẹ tàbí ti ìyá rẹ, ohun tí a ti gbé mì mọ́ ọ lọ́wọ́, lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, Ọlọ́run pọ̀ ọ́ jáde lọ fún wọn padà fún ọ, á dá padà fún ọ, ó sì tẹ̀ ọ́ lọ́wọ́. Lórúkọ Jésù Kristi ni mo sọ, á dá padà fún ọ, ó sì tẹ̀ ọ́ lọ́wọ́. Ùsáyà ọba kú, àìsáyà rí Ọlọ́run. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọn náà ó fi rí Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run fààyè gbà á, ó sì ṣe rere, yóò dára fún ọ. Ògo ni fún orúkọ ńlá Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.